A combi chegou na bi Mr. Pamela. E jeka lo si ori oke si ori oke emileri ko ni gokia si pode oya na ti se oluwa ti olorun lo ti olorun lo to ba de be dandan wa re rin ayo confirm agala me agala wa me e jeka gbadura adura nda ni bi o o gba o ore ma bo yesu duro de o lori oke emi le riko asembele asembele nu prophet olusegun daniel e je ka lo si ori oke emi le riko lodo mi si gode prophet olusegun daniel olorun lo to ba de be dandan ni wa hallelujah e je ka lo ori oke emi le rikan ipo ki anowa oya ni so nibe ide aja o ba se ore ri ayo every Wednesday Jericho must fall ago mesan owuro titi dago mejila night of testimony every last Friday of the month isoru wa se moju kelele ni ipo ki a local government ni won wa ma ba won so poji na je ka lo sibe tori iwo le riko o sare ma bo olugba la reti e e je ka lo mi le ku sele emi le riko e je a de be dandan ni wa re rin ayo adura n gba nibe yen o tori oke emi le riko ohun to ba bere nibe a di bi mu se ilẹkun ayọ n ṣi fọpọlọpọ eniyan tori oke mi le ri kan ọlọrun n ṣe bẹbẹ o n ṣe bẹbẹ tori oke mi le ri kan aṣẹ n bẹ lori ilẹ naa tori oke mi le ri kan adura n gba lori oke yii tori oke mi le ri kan oya tẹle mi o wa lọ gbare ẹ jẹ ka lọ gbare ma lọ gọ wa lọ gbare sọ fun mọmi yẹ jẹ ka lọ gbare sọ fun dadi yẹ wa lọ gbare sọ fẹgbọn ẹ jẹ ka lọ gbare oya oya wa lọ gbare ẹ jẹ ka lọ gbare ìgbókíá wa lọ gbare ìlú ìroko jẹ ka lọ gbare àṣẹ nbẹ níbẹ o wa lọ gbare lórí òkè yẹ jẹ ka lọ gbare ẹ jẹ ka lọ wa lọ gbare má gbọṣẹ yẹ jẹ ka lọ gbare oya tẹle mi wa lọ gbare tẹle mi jẹ ka lọ gbare ìgbókíá wa lọ gbare local government jẹ ka lọ gbare.